intervene concerning Nigeria. Intervene concerning Nigeria. Nigeria is in your hands. Intervene concerning Nigeria. Tọjọ́ ló wà lọ, ojú ti Sodomu àti Gomara o. Olúwa bá sàmì ẹṣẹ̀ ta ni yóò dúró. Àánú Olúwa la ò ti fi pa wá run dá sí o. Bàbá dá sí, àánú ńlá bèrè o. Dá sí, dá sí bàbá. Nàìjíríà, ó dá ọwọ́ rẹ. Nínú ìbínú Olúwa rántí àánú o, jẹ́ kí àánú ṣogo lórí ìdájọ́. Torí tó bá sàmì ẹ̀ṣẹ̀ ta ni yóò dúró.
gbogbo wa la je bi o ese Nigeria dasi o baba dasi Nigeria anu la bere o oluwa boju wo lo ko shanu fun Nigeria o ma do je ki anu sogo lori idajo baba ronu bi wada lanilo latodo awon irose olorun atawon adari orile ede wa titi kan ra omo Nigeria kankan dasi o dasi olorun dasi oro wa anu la bere o jesus shanu fun wa orile ede yi o odowo re baba baba dasi dasi o jesus boju wole ko shanu fun wa baba won ti anu ninu idajo Nigeria baba dasi o ojú rẹ ni a mọ̀ mí wò ìwọ la fọ̀rọ̀ Nàìjíríà lọ Jésù lẹ́yìn rẹ kò máa sẹ́lòmíràn o tó lè bá wa ṣètò Nàìjíríà ojú rẹ ni a mọ̀ mí wò ìwọ la fọ̀rọ̀ Nàìjíríà lọ Jésù lẹ́yìn rẹ kò máa sẹ́lòmíràn o tó lè bá wa ṣètò Nàìjíríà ojú rẹ ni a máa mí wò ìwọ la fọ̀rọ̀ Nàìjíríà lọ Jésù lẹ́yìn rẹ kò máa sẹ́lòmíràn o tó lè bá wa ṣètò Nàìjíríà. Amen.